tí ó lè mú kí ẹnu wá kò nílùú àṣẹ solution kan ṣo tá a ní náà ni sunnah nabi muhammad torí ẹnìkan ṣo tọ́lọ́run rán sí gbogbo àgbà ńlá ayé nìyẹn ìtẹ̀lé ẹnìkan ṣo yẹn ló máa jẹ́ kí ẹnu gbogbo wá kò lágbàáyé ẹ rí i pé ramadan wa kì í fi bẹ́ẹ̀ sí ìyapa ẹnu mọ́ kò ń fi bẹ́ẹ̀ sí ìyapa ẹnu mọ́ látara wípé oníkálukú ti ń fọ́lò oṣù látara pé a ti ń ṣe àyámùlì bid oníkálukú ti ń gbà àyámùlì bid àti bó tẹ̀ pé àwọn kan kí bídí àbọ̀ síbẹ̀síbẹ̀ ayẹ wọ́n ti ń gbà àyámùlì bid a ti ń gba monday and thursday gbígba àyámùlì bid a ti ń ṣọ́ oṣù nìyẹn 13-14-15 wọ́n tún calculate 13-14-15 oṣù o tún calculate 13-14-15 oṣù tó ń bọ̀ o tún calculate tó ń bọ̀ títí tí ramadan máa fi wọlé yóò ti kò wá ní sí pé àjọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àyíká àka gbogbo ohun tánà bíi ní a máa ṣe yẹn kún a ti ń ṣe díẹ̀díẹ̀ ńsìn kọ́lọ́ má ṣègbà níbàdàn lọ́wọ́.